tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo kí yín o lásìkò tẹ́ ẹ fi ń gbọ́ wa wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di, bákan náà ojú tẹ́ ẹ sì tún fi ń rí wa kò ní fọ́. Ǹjẹ́ ẹ ti gbọ́ pé kí ni wípé gbogbo ọmọ Yorùbá mo kí wa kú oríire o. Bẹ́ẹ̀ ni àwọn àjọ àgbáyé ti gbé ìgbésẹ̀ ńlá lórí ọ̀rọ̀ wa, ṣe rí pé títí wa tó ọpẹ́. Bákan náà àwọn àjọ àgbáyé wọ́n ti gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ wa. Igbe wa ti dókè nítorí èèyàn gbọ́dọ̀ máa pariwo ń ta mí ó ro mí kí káwọn èèyàn má support. Bẹ́ẹ̀ ni abiyamọ kì í gbẹ́kọ̀ ọmọ ẹ̀ kó máa tàtì wèrè, ìyá abiyamọ tí ò ti wọ̀ ń kó lòsì o. Bẹ́ẹ̀ ni torí pé lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn àjọ àgbáyé ti dá sí ọ̀rọ̀ wa. Igbe wa ti gòkè tàn án lọ sẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa tẹ̀ ń bá wa share, tẹ̀ ń bá wa subscribe, ẹ wò ó, ọwọ́ tẹ́ fi ń ṣe é kò ní gé o, nítorí èyí gan-an ni àwọn àjọ àgbáyé ń rí tí wọ́n fi ń gbé ìgbésẹ̀. Ṣé ẹ mọ̀ wípé gbogbo àwọn ẹ̀sùn, gbogbo àwọn ìwà ìkà, gbogbo àwọn oríṣiríṣi nǹkan tí àwọn Fúlàní ti ṣe sí wa, bẹ́ẹ̀ ni gbogbo àwọn oríṣiríṣi nǹkan tí àwọn Fúlàní ti ṣe sí wa, ṣé ẹ mọ̀ wípé gbogbo àwọn nǹkan tá à ń kọ yìí, òun tá à ń kọ sínú comment section yìí, òun làwọn àjọ àgbáyé rí. Òun ni wọ́n rí tó fi mọ̀ pé yes, ó dàbí pé Yorùbá nation ń jẹ ìyà lóòótọ́. Ṣé ẹ mọ̀ wípé ọ̀rọ̀ àwọn Fúlàní, oríṣiríṣi ọ̀nà ni wọ́n ń gbà, oríṣiríṣi ìwà ni wọ́n ń wù láti rí pé àwọn fẹ́ tẹrí Sunday Igboho ṣà bàbá, láti rí pé àwọn fẹ́ mú wọn, ṣùgbọ́n Ọlọ́run tí ò gbà fún wọn, òun ló ń kó ọmọ Adéyẹmọ yọ. Ṣeré lẹ pé ni ẹni tọ́lọ́run ti wà lẹ́yìn rẹ̀, kò sẹ́dá kan tó lè pa. Tẹ́ ò bá gbàgbé dáadáa, lọ́wọ́ yìí bàbá Ọbásanjọ́ gan ti change ẹ̀. Ó ti change ẹ̀ fún bàbá Tinubu. Ó ti rí bàbá Tinubu as incompetent. Ó ti rí gẹ́gẹ́ bí ẹni tí ò kójú òṣùwọ̀n. Kódà ó tún mú sí flashback, ó jẹ́ kó yẹ pé ìgbà tí òun wà ní ètò ìṣèjọba, pé gbogbo kíní ìfẹ́ ṣẹlẹ̀, ó ní gbogbo ọ̀nà, ó ní gbogbo ìgbésẹ̀ tóun lò, tóun tọ̀, tó dẹ̀ jẹ́ pé ó padà correct. Ó ló wá dórí títí ẹ̀ làkàrà bá tú sépo. Olódórí tiẹ̀ làkàrà tú sépo, kí wá ní benefit gbójó lórí tí ò fi lè control. Bẹ́ẹ̀ ni o, oníkíní kókó gbójó lórí tí ò lè control. Ǹjẹ́ ẹ ti mọ̀ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n tún ti mú ẹ̀sùn ìmíì kan Ìgbòho ṣà nípa ọ̀rọ̀ $420,000 wọ́n ní ọmọ Adéyẹmọ lùyàn jìbìtì. Tí gbogbo wa dẹ̀kẹ̀ mọ̀ pé irọ́ pátápátá ní bẹ́ẹ̀. Ṣé ẹ mọ̀ pé oríṣiríṣi ọ̀nà ló ń fẹ́ fi mú ọmọ Adéyẹmọ? Bẹ́ẹ̀ ni o, abẹ́ẹ̀rí ni tá bá máa wí ká sọ. Ṣé 1914 amalgamation ìyẹn ti dópin, 1914 amalgamation ti dópin, tó dẹ̀ jẹ́ pé ó ti dópin tipẹ́tipẹ́ láti bí 2014. Àǹfààní ti wà fún oníkálukú láti lọ. Kí wá ló dé tẹ́ ẹ ṣe ń dè wá mọ́lẹ̀? Kí ló dé tẹ́ ẹ ń dè wá mọ́lẹ̀? Débi wípé regional government á tún wò pé bóyá òun ló tún máa solve ẹ̀, wọ́n ò fún wa ní ìgbà yẹn, wọ́n ò fún wa o. Wọ́n tún dé, wọ́n ní láyé kò lè sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n nígbà tó wá rí pé ọmọ Adéyẹmọ gbé ìgbésẹ̀ tó nípọn, tó rí wípé Professor Banji Akintoye, wọ́n rí pé àwọn bàbá yìí gbé ìgbésẹ̀ tó le kíá. Nǹkan tí wọn ò fẹ́ fún wa lọ́wọ́ fi ń bẹ̀ wá, ṣùgbọ́n lọ́wọ́ yìí àwa náà ti wá yarí. Ṣèbí tẹ́lẹ̀ lọ fi ń bẹ̀ wá, lọ́wọ́ ìyàwó gan ò fẹ́ mọ́, àti wá yarí, àti ní kó di nǹkan wọn mú, nítorí wípé a fẹ́ lọ ni. Gbogbo ìtàn sọ ò bá wa mọ́ o, a fẹ́ lọ. Níwọ̀n ìgbà tó ti jẹ́ pé wọn ò fún wa ní ohun tá a béèrè fún tẹ́lẹ̀, kí ló wá fún yín láì dájú pé tẹ bá fún wa ní regional ẹ̀ tó ní fi control wa aláàtì ẹ̀ ṣe mọ́, àgbọ̀n kankan mọ́. Ẹ pín orílẹ̀-èdè, ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀, àbí kí ló tún kù? Kò sí kankan mọ́ ní orílẹ̀-èdè náà. Ẹ wo bí àwọn Fúlàní ṣe ń pa wá, wọn ò rí kankan ṣe sí yẹn láyé, ìjọba ò rí kankan ṣe sí o. Àfi kó máa wá ẹ̀sùn àtàmọ́ mátàmọ́ fẹ́ fi mú ọmọ Adéyẹmọ.
wọ́n ṣà ń wá bó ṣe máa pè wálé láti Germany. Ọlọ́run ò ní gbà fún yín. A ti ẹ̀ gbà pé bàbá Ọbásanjọ́ lọ́wọ́lọ́wọ́ yìí wọ́n ti ń dọ́gbọ́n pẹ̀gbẹ́ láti fẹ́ máa support Yorùbá nation, ṣùgbọ́n kò ṣeé sọ síta. Bẹ́ẹ̀ ni kò ṣeé declare nítorí wípé bàbá náà ò fẹ́ ohun tó máa fi oríṣiríṣi ẹ̀sùn àtàmọ́mátàmọ́ kan àwọn lọ́ṣẹ̀ wá ń dọ́gbọ́n pẹ̀gbẹ́ àti máa sọ. Ẹ rí kẹ́ ẹ lè mọ̀ wípé àwọn ará bíi gbogbo ẹnikẹ́ni tó bá ti fẹ́ dìde fún òmìnira Yorùbá báyìí ló máa ń fẹ́ pa, ló máa ń fẹ́ torí ẹ̀ mọ́lẹ̀. Lórí ọ̀rọ̀ ọmọ Adéyẹmọ, Ọlọ́run ò ní gbà fún wọn. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ò ní gbà fún wọn. Gbogbo àwọn oríṣiríṣi ẹ̀sùn tẹ́ ẹ tún fi ń kàn, ìyẹn ó fi mọ́ ọmọ Adéyẹmọ gòkè sí ni. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá nation la fẹ́. Kò sí irú ẹ̀sùn tẹ́ ẹ lè fi kàn án tó. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, bá mi share, ẹ like, ẹ comment, ẹ tẹ̀ sójú ẹ̀. Ẹ jẹ́ kó yàwó èèyàn líle lóko lọ́nà lọ́tùn lósì pé Yorùbá nation nìkan ni ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ já gbọ́ nǹkan tí wọ́n ń sọ. Bẹ́ẹ̀ ni Yorùbá nation no going back. Professor Banji Akintoye àti Chief Sunday Adéyẹmọ Ìgbòho ni adarí wa tòótọ́, and no compromise on the aggregation. Bẹ́ẹ̀ ni o, Yorùbá nation no going back. Yorùbá nation, òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún o. Yorùbá nation la fẹ́. God bless Yorùbá nation. Bẹ́ẹ̀ ni Yorùbá nation ní ọ̀nà àbáyọ. Nílé lóko lọ́nà lẹ́yìn odi, Yorùbá nation now. Ẹ fún wa ní òmìnira wa. Bẹ́ẹ̀ ni o, àmọ́ọ́bà ṣẹ́rí kò sí irú ẹ̀sùn tẹ́lẹ̀ fi kan Ìgbòho Òòṣà. Òun ṣì ní voice, òun dẹ̀kẹ̀ ní representative fún gbogbo ọmọ Yorùbá. Irú irọ́ tẹ́ ẹ bá pamọ́, ìyẹn ò ní ká torí ẹ̀ padà lẹ́yìn ẹ̀. Bẹ́ẹ̀ ni o, ìyẹn ò ní ká torí ẹ̀ padà lẹ́yìn ẹ̀ nítorí ẹni tọ́lọ́run ti gbà fún ni. Yorùbá nation, yes o, now we want our freedom, no going back. Bẹ́ẹ̀ ni Yorùbá nation no going back. Freedom for olóyè Chief Sunday Ìgbòho Òòṣà. Ẹ ṣàánú ẹ jẹ́ kọ́ ọmọ ọlọ́nà lọ. Yorùbá nation no going back. We appreciate our two leaders, Professor Banji Akintoye and Chief Sunday Ìgbòho Òòṣà, fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe láti lè rí i pé àwọn gba òmìnira Yorùbá fún wa. Ọlọ́run á máa wà pẹ̀lú wọn. Bẹ́ẹ̀ ni o, Yorùbá nation ló lè ṣe é. As far as this matter dey concern, ṣé ìjọba bàbá Tinubu ló sọ àwọn ọba di ìdàkudà báyìí? Eléyìí jẹ́ ìtìjú fún ìlú. Kí a lọ fa gbogbo eléyìí, kí ló fa gbogbo eléyìí tó fi wá jẹ́ pé ọba gan alára gan ò lẹ́nu ọ̀rọ̀ mọ́? Àbí kí ni ká ti gbọ́ pé ọba ń jalè kò bójú mu? Bẹ́ẹ̀ ni kí ni ká ti gbọ́ wípé àwọn lọ́tàgọ́ pariwo pé olè lọ bá wọn? Ẹ wo ìyá mi, bàbá mi, Yorùbá nation ló lè ṣe o. La fi ń sọ pé àgbẹ̀ oníroko títí kó gbàgbé lé, bó pẹ́ bóyá onílé àrèlé. God bless Yorùbá nation. Ọlọ́run kó bùkún fún orílẹ̀-èdè mi o. Ó dàbọ̀.